fi Yorùbá nation negotiate wọ́n tún ti dé. Ìwọ ọmọ Yorùbá nation campaign àmọ́ ń wí fún ẹ ẹ̀yin màámi ẹ̀yin bàbá mi tájọ́ ń ṣe Yorùbá nation wọ́n tún ti fẹ́ lo movement wọ́n tún ti fi halẹ̀ ibẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ wípé kò sí Yorùbá nation mọ́ Yorùbá nation yẹn ló kù ní gúrùpù tó kù tí di ó lọ́dà gúrùpù Nàìjíríà tán fẹ́ halẹ̀ báyìí òun ló gbé Yorùbá dúró Yorùbá nation òun ló yìí ń jẹ́ kí bàbá Tinubu sì wà lórí ibi gàgàrà ń bẹ̀ àwọn ará bí ọ̀bá ti ṣọkọ ìyá wọn Yorùbá group 100 bẹ́ẹ̀ ni about 100 group nílẹ̀ Yorùbá wọ́n ti kóra wọn jọ wọ́n ní tí àwọn nọ́dẹ́nà bá fi tipátipá fi ìjọba ológun tó bá gbé wọlé tọ́lé Tinubu nítorí poor performance wọ́n ní kí ni lílọ là ń lọ dídádúró là máa dádúró àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ nìyẹn kò wá sóhun kankan tí wọ́n fẹ́ sọ mọ́ tó bá fẹ́ fi halẹ̀ mọ́ àwọn nọ́dẹ́nà bí ẹ̀yà mìíràn nílẹ̀ Nàìjíríà Yorùbá nation ni ṣé o fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ó yá tẹ̀lé mi ká lọ. I don't mean to be rude. I don't want to be rude to anybody, and I don't want to disrespect anybody, and I don't want to insult anybody. What I'm saying is that is the real truth. The real problem of Nigeria, are Northerners. Northerners, Fulani, Hausa are the problem of Nigeria. They don't want our Nigerian progress. If they are not the one in power, then nobody can do it. It's only them that can do it. If you say you deprive Igbo people from having what is supposed to be theirs, allow them to go for their Biafra. If you say Yoruba people are not competent, they cannot rule Nigeria, allow them to go. Then we, the Northerners, should just stay and rule ourselves. If we kill ourselves, that's our business. You cannot say no, because Igbos, you think Igbos are thieves, Igbos are wicked, Igbos are this, they are that, they are this. There is no way that there's not the good, the bad, and the ugly. So if you cannot help the Igbos, allow them to go. If you cannot carry the Yorubas, if you don't want them to rule you, allow them to go. Then we, the Northerners, will rule ourselves. If it's going to be better. We are one Nigeria, so we want the best for Nigeria. So we should look at where we are going wrong so that we can perfect it. Yes, ọ̀rọ̀ ló gbóyin ìjà lóde lórí dòwe ní ọjọ́ nítorí Ọlọ́run ṣe mí jẹ́jẹ́ Kàmọ́rù ibo ni wàhálà ti padà sáré rújú tó báyìí ó tí gbọ́ some months back mo dẹ̀ pariwo ìtí tó ṣe ní láti máa follow video ti tọ̀dọ̀ ti tèmi mi mo ti bò mí ó nìyẹn etí ọba nílé etí ọba lóko wàhálà ìdára ló ń jẹ́ bẹ́ẹ̀ mo lè sọ kó má ní túmọ̀ létí ẹ o ṣùgbọ́n ní ìgbà tí ọ̀rọ̀ yẹn bá jáde wá ó pé ó dẹ̀ ti gbọ́ níbì kan màá ti sọ dáadáa lórí platform yìí wípé àwọn nọ́dẹ́nà gbogbo ọ̀nà ni wọ́n ń gbà wọn ti ready àti share power pẹ̀lú ẹni Saudana mọ́ níbi tá a bá dé ṣe bí 2027 ní 7 years bàbá ti ní 4 years bàbá Tinubu máa pé àbí wọ́n láwọn ò lè dúró mọ́ wọ́n ní bàbá Tinubu ní poor performance kò mọ̀ jọba ṣe kò lè ṣe jọba wọ́n ní nítorí ẹ̀ wọ́n fẹ́ gbé ìjọba ológun kí ìjọba kó ológun kó wá gba ìjọba lọ́wọ́ ẹ̀ call for Tinubu resignation misguided says ex-minister Adebayo Shitu only call for Tinubu's resignation misguided. Ex-minister Adebayo Shitu, a former minister of communications, Adebayo Shitu, has described as misguided the call for from certain quarter that President Bola Tinubu should step down from office for alleged poor performance. Shitu, who spoke in an interview with her correspondent, insisted that it was too early in the day to pass a verdict on Tinubu's government, which started only a little over a year ago. Hey, some northern politicians had expressed discontent with the president, citing what they describe as unfair policies and marginalization, an allegation that Vice President Kashim Shettima has since debunked. Àwọn northern, àwọn no one sokun marginalization sin. Àwọn ọmọ Yíbò padà sokun marginalization. Ó dẹ̀ pé wọ́n náà ti gbà fún kádàrá káwọn àwọn fẹ́ pull kúrò nínú Nigeria nínú wọn Nigeria wọn ò sí ńbẹ̀ December làwọn fẹ́ ṣe tiwọn. Ṣé o ti ń gbọ́?
wọ́n ní nọ́ọ̀tì ó rè wípé wọ́n sinmi èmi ò ní ìròyìn irọ́ tí mo fẹ́ wá fún ẹ nǹkan tó bá ń ṣẹlẹ̀ òun ni mo máa wá sọ fún ẹ bóyá o like o bóyá o like o wàá ṣáà gbọ́ because o need information yẹn o ní láti mọ bí gbogbo nǹkan ṣe ń lọ bí Nàìjíríà tiẹ̀ ṣe dúró lórí lásìkò tá a wà yìí orí kíní powder òun la mi ìfẹ́ sọ ọ̀pá powder òun la ní gbogbo wájọ dúró lé lórí o kò sẹ́ni tó mọ ibi tí anything lè gbà yọ anything ló lè ṣẹlẹ̀ at any moment lójú oorun lóru lọ́sàn-án láàárọ̀ ó jẹ́ farabalẹ̀ kó farabalẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ mi ò ní irọ́ tí mo fẹ́ pa fún ẹ bí ò bá sí nǹkan oríire kankan èmi ò lóríire kankan ti fẹ́ sọ pé ikọ̀ bẹ́ẹ̀ ni ohun tó ń ṣẹlẹ̀ ni mo fẹ́ wá sọ fún ẹ àwọn military àwọn nọ́dẹ́nà àwọn ti ní dandan wọn máa gbàjọba lọ́wọ́ bàbá Tinubu báyìí wọ́n ní poor performance ni àwọn kan sọ wípé kó fi ìrọ̀rùn fi ara burúkú balẹ̀ kí bàbá Tinubu ṣe kíni kó sì rọra resign gently kó tó di pé wọ́n wá ṣẹ́ṣọ́ ìyà bí disgrace fún wọn ní Aso Villa ńbẹ̀ ìyẹn kó tó di wípé àwọn military wọ́n á wá lé wọn jáde wọ́n á gbàjọba wọ́n mú rẹ̀ burúkú ní ọ̀dà bàbá Tinubu gan sí ìmọ̀ okay now wà ní kí ló fẹ́ fa gbogbo kíní jẹ́ sáré gbé ẹ débẹ̀ ọmọ ìyá mi. 100 Yoruba groups threaten Southwest secession if military coup occurs. Nínú àlàyé tí mò ń ṣe fún ẹ yẹn, òun ni continuation ń bì. Ṣé o mọ̀ pé tí mo kà fún ẹ sí bàbá Shitu, ó ní kí wọ́n dá padà owó bàbá Ìjẹ̀bú, ẹni kí Tinubu lọ resign jẹ́jẹ́lì torí ó ní poor performance. Bàbá Shitu ní pé kò tí ì lọ ọdún méjì náà. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ bóyá ó ní poor performance or not? Ó ní kó lọ jókòó jẹ́, kó lọ ṣe kíni? Ẹ lọ fọkàn balẹ̀. Ṣùgbọ́n bí àwọn kan ṣe sọ pé kó resign làwọn kan sọ pé dandan àwọn máa kógun jàlú ni. Tí mo bá wá ṣàlàyé fún ẹ wípé organization tó wà fún ilẹ̀ Yorùbá both home and abroad àpọ̀ gan ni àpọ̀ Yorùbá nation jẹ́ ìkan bẹ́ẹ̀ àìmọye ló wà ní Yorùbá nation tó dẹ̀ wà káàkiri inú other group àìmọye ló wà ní many other group tí wọ́n sí inú Yorùbá nation ṣebí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ni gbogbo wa jọ ń wá òun ló ṣe máa ń rí èdè yẹn tó máa ń jáde lẹ́nu mi ní gbogbo ìgbà wípé tó bá jẹ́ wípé group tó belong sí òtítọ́ ni wọ́n gbé dání èyí tèmi náà belong sí òtítọ́ la gbé dání ó ti di dandan ká pàdé níwájú ṣùgbọ́n èké tá bá jọ gbérọ́ dání àní pàdé kí ọ̀rọ̀ yẹn kó lè yé pàdé tó ń sọ torí kò yé yín ẹ lè rò pé bóyá máa ṣì ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò yé mọ́ ẹ rò pé a máa line up tá máa lọ pàdé ń bẹ̀ yẹn gbà bí no now ara pàdé tí mò ń sọ òun ló ti rí nísìn 100 Yorùbá groups ni wọ́n kórí papọ̀ out of many ṣé o ti ń believe mi wípé àpọ̀ gan a ní right láti attack any other group nínú Yorùbá nation a ò ní right láti attack any other group farabalẹ̀ àwọn mistake tá bá ti ṣe sẹ́yìn ìrìnàjò tá ti rìn sẹ́yìn a ní láti máa continue tó bá lẹ́ni tó ní dandan ibẹ̀ ni kó máa rìn sí then it's your own tèmi ní láti sòótọ́ fún ẹ àwọn 100 inú group thousands tí mo sọ wípé a ní wọ́n kóra wọn jọ wá gbọ́ gbogbo ẹ̀ dáadáa the coalition described the calls for a military coup in Nigeria from a section of the country as appalling àwọn eléyìí sọ wípé fún láti máa pè fún pé kí ológun kó wá gbàjọba lọ́wọ́ Tinubu. No fewer than 100 Southwest groups under the coalition of the Alliance for Yoruba Democratic Movements AYDM. Ẹjọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ ní ṣé Yorùbá nation wà ńbẹ̀ ṣá. Ẹjọ́ ṣé Yorùbá nation ṣáwa náà wà lára group yẹn àbájọwọ́ ò sí ńbẹ̀. Èmi kàn béèrè ni o tá bá wà ńbẹ̀ bá mi kọ sí tó sin mọ̀ genuinely ni o mọ̀ pé kò sí eré ní Moscow lórí ètò tiwa seriousness ni ohun tó ń ṣẹlẹ̀ là ń sọ so bá mi kọ sí bí comment section tó bá mọ̀ àbí tí ò bá mọ̀ tá bá wà ńbẹ̀ àbí tá sí ńbẹ̀ okay. No fewer than 100 Southwest groups under the coalition of the Alliance for Yoruba Democratic Movement AYDM have threatened to pull the region out of Nigeria if the calls for a military takeover of government become a reality. Fún irú nǹkan bẹ́ẹ̀ láti jáde wàá rí wípé wọ́n gbé ìgbésẹ̀ burúkú kí àwọn ológun kí wọ́n gbàjọba. Torí àwọn nọ́dánà báyìí ó ti pé wọ́n lẹ́mìí gbogbo eré tán lè sá lórí ọ̀rọ̀ ìjọba ẹ̀ ṣé mo wípé wọ́n mọ̀ọ́mọ̀ fi muslim ticket wọ́n fi kọ́ bàbá lọ́rùn wọ́n mọ̀ wípé kanranjẹ́gbọ́n táwọn ń gbẹ́bọ fún lójoojúmọ́ nìyẹn èèyàn tẹ́ ní mọ̀bí tó ń lọ tí ò ní sọ̀rọ̀ síta ẹ tí rí nǹkan kan ẹ mọ mẹ̀mẹ̀ ẹ rí nǹkan kan ẹ máa kẹ́kọ̀ọ́
okay, wọ́n rò pé torí muslim ticket àti gbogbo bó ṣe ṣìṣìṣì mọ́ra wọn gbà yẹn ipe excuse me ipe tó bá dórí àpèrè yòó wọn lè máa gbà báyìí ibi tí Buhari dé lóòótọ́ tó ṣe dé bàbá continue láti bẹ̀ kò pay wọn mọ́ gbogbo nǹkan tí bàbá wọn brother wọn Buhari gbogbo nǹkan tó fi ń jì wọn bó ti ń kẹ́ wọn lójú tó ń kẹ́ wọn nímú lákẹ́bàjẹ́ wọ́n wá rí pé Tinubu ò continue wọ́n ti wá ṣoríṣiríṣi wọ́n lè mú mọ́ra mọ́sìn wọ́n ní dandan ìjọba ológun òní kó wá ṣe kíni kó wá gbàjọba ẹ̀rí tán rè sí Russia flag you don't know what is happening ẹ lọ́ọ́ má jẹ́ pa bàbá síbẹ̀ o ẹ dúró. Ikú bàbá Tinubu kò dá nǹkan kan fún mi ikú ẹnì kankan lẹ Yorùbá ò dá nǹkan kan fún mi ìsìrókú rèèyàn kankan ẹ má jẹun pa wọn síbẹ̀ ẹ ṣe àmọ́ nǹkan tó ṣe fún Yar'Adua àwọn eléyìí ya wèrè gan wọ́n ya wèrè gan kò sọ́nà tán lè gbà múyàn mọ́lẹ̀ okay àwọn gúrùpù iṣẹ́ Southwest no fewer than 100 Southwest group ń sìn àwọn ti sọ pé tó bá ti wá jẹ́ wípé ẹ̀yin northerner ẹ wá padà sọ pé àwọn ológun yẹn ni kó padà gbàjọba lọ́wọ́ bàbá Tinubu wọ́n ní a jẹ́ wípé àwa máa kúrò nínú Nàìjíríà ìyẹn àwa Yorùbá a jẹ́ Nàìjíríà mọ́ wọ́n Nàìjíríà mọ́ a máa dá dúró mẹ́họ̀ kí lè dúró ṣe ń bẹ ẹjọ́ ṣé nítorí bàbá Tinubu lè ṣe wá dá wa dúró tó bá jẹ́ ẹ má dá wọn lóhùn wọn gbádùn ni o tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n mìíràn nǹkan tó ń sọ yìí kí ló dé Nàìjíríà tí ìwọ àtẹ̀mí jọ ń rí ṣé ìwọ rí nǹkan kan tó ń tẹ̀síwájú bẹ́ẹ̀ tó máa tẹ̀síwájú after Tinubu bá wà Tinubu wà bẹ́ẹ̀ gan kò lójú ẹjọ́ ṣé bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn tí ò sí tẹ̀síwájú tí ò sí hope kankan tẹ́ ló ń rìn ní hope tí ò sí ṣé kò tí tó convince ẹ̀yin group yẹn 100 yẹn láti sọ wípé no matter what anything we are ready to come dára wọn ní lè sọ bí nǹkan ṣe ń gbóná yìí wọn ní lè sọ já sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa ẹ gbà mí bó ni mo já sí. Some groups even staged a protest in front of the Nigeria Defense Headquarters in Abuja, appealing to the military to disrupt the current democratic dispensation and install a new government. Ṣé ń gbọ́? Àwọn wọ́n kó àwọn ọmọ northern àwọn wọ́n kó wọn lọ sí iwájú Nigeria Defense Headquarters l'Abuja. Wọ́n bẹ̀bẹ̀ yìí pé kí àwọn military kí wọ́n ṣe kí ni kó install a new government. Mo fẹ́ kó mọ bí nǹkan ṣe ń lọ ni má jẹ́ kó yẹ lẹ́nu tó bá dédé jí láàárọ̀ tó gbọ́ wípé wọ́n ti make announcement pé àwọn ológun o wọ́n ti gbàjọba Nàìjíríà. The first thing tó máa kọ́kọ́ béèrè àtèmi pé ibo ni bàbá Tinubu wà? Bàbá ibo lẹ máa wà? Ẹ jọ̀ọ́ ẹ make sure pé protect ara yín. However, the chants have grown since Tinubu assumed office. In May last year, not helped by the hardship and hunger Nigerians have been forced to endure due to the effect of his reform. The coup advocates grew more emboldened during the recent nationwide End Bad Governance protests, where some demonstrators were spotted displaying a Russia flag in a subtle call for a military takeover. Ṣé tí ń gbọ́? Wọ́n ní Russia flag tí wọ́n náà ní ìgbà protest. It's a sign pé kí military go take over. Ìwọ àtẹ̀mí àti ẹ̀. Southwest group condemn calls for coup. Wọ́n ní Southwest group wọ́n ti condemn ẹ má digun gbàjọba o. Reacting to the development, AYDM condemned promoters of the idea, saying it is unwarranted. The groups also warned that a military coup at this point could result in the secession of the Southwest from the country. So, ẹ mọ̀ wípé iṣẹ́ ńlá là ń ṣe. So, ẹ mọ̀ wípé Yoruba nation, iṣẹ́ ńlá ni bàbá Akíntóyè, ṣì Sunday Adéyẹmọ àti gbogbo wa tá dúró tán pátápátá lórí òtítọ́ ẹ̀. Ẹ mọ̀ wípé iṣẹ́ là ń ṣe adúró genuinely fún ìran Yorùbá. Ẹ wá ń fi àwa ṣebí secessionist lẹ́pẹ̀ wá no wàhálà àwa lẹ́wà máa fi threatening ṣẹ́dẹ̀mọ̀ ọmọ Yorùbá nation o sobe ọmọ Yorùbá land o sobe tí ó bá yí ẹ ṣé o ti gbàgbé ní ìgbà campaign wípé àwa ni bàbá the same Yorùbá nation òun náà ni bàbá Tinubu fi threatening àwọn northerner tí wọ́n rọra jọwọ́lẹ̀ pé táwọn bá gbé kinní fún bàbá Tinubu wàláhì ayé wọn máa bàjẹ́ ni.
ní Yorùbá máa dá dúró tí Yorùbá bá dẹ̀ ti dá dúró tí Yorùbá bá ti tán bá àwọn àgbààgbà bá ti wá support wa wípé yes lé lọ là ń lọ Nàìjíríà ti pín nìyẹn nítorí ìyẹn náà ṣe sáré jọwọ́lẹ̀ náà bá gbé fún bàbá kì í ṣe pé wọ́n finúfídọ̀ Lawan the former Senate president òun ni òun gangan òun ni wọ́n fẹ́ gbé fún. This is contained in a communique issued after its Yoruba-Itsekiri Global Summit team. Oh, àwọn Itsekiri ló organize it. No wonder. No wonder. Àwọn bí Ondo, Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Lagos. Gbogbo ẹ̀ àwọn ò ní ṣe. Bọ́n bá tiẹ̀ ṣe wọn ò ní gbé bọ́ síta. Itsekiri ni ẹ̀yin ni. Ẹ̀yin ti wà ní Itsekiri lọ́hùn báwo ni o ṣe wà ọmọ ọkọ ni yín you are doing well àbí ká kúkú fún àwọn Itsekiri mọ́ra gangan dáadáa ni ó dẹ̀ pé ọ̀rọ̀ wá yé àwọn yẹn o ẹ̀yin ọmọ Yorùbá ọmọ ọkọ Yorùbá ó dẹ̀ pásìkò ti tó nínú Yorùbá nation tá máa yan delegate lọ bá àwọn Itsekiri ó dẹ̀ pé àwọn yẹn orí wọn pé This is contained in a communique issued after its Yoruba-Itsekiri Global Summit team, Sustainable Democracy in Nigeria, the role of non-state actor. The group also posited that the lasting solution to Nigeria's social conflict was ethnic self-determination. Ethnic self-determination. Arguing that the potential of the Yoruba had been stunted, and it was time they left as an alternative to violence or coup. Wọ́n ló ti yá wọ́n ní ká dá dúró yẹn gangan congratulations and jubilation gengeri gengeng gengeti gege gengeng gengeti gege igi ẹni ká dá dúró ni òun ni solution sí threat tó ń fún bàbá Tinubu. And it was time they left as an alternative to violence or coup. Torí coup tó ń plan against bàbá Tinubu àti gbogbo rògbòdìyàn ká kúkú dá dúró ni we talk mo yọdún tá tẹ́ pariwo ẹ wá sọ wá dá láì mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ nǹkan tá ń ṣe. The coalition also said it was aware of the historic challenges faced by the country but appalled by call for a military coup coming from a section of the country. We are alarmed that some people in their desperation are calling for military rule. Let those who plan a return to dictatorship know that there will be no military rule in the entire Oduduwa territory. In the entire Oduduwa territory. Oya, àwọn Oduduwa territory wo ni wọ́n mọ̀. Oya máa bá mi kọ síbi comment section. Akọ̀dọ̀ mà ní mú yín lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi. Kí ló dé tẹ́rù ń bá yín àtẹ kọ́mẹ́ǹtì? Kí ló dé tẹ́ kì í fi bẹ́ẹ̀ drop kọ́mẹ́ǹtì yín mọ́? Ṣé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ tí àjọ gbé dání ni? Torí kọ́mẹ́ǹtì yín oníṣẹ́ tó ń ṣe. Kó dówó èmi ò mọ̀ bóyá wọ́n tún gbowó lórí èmi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi ò mọ̀. So tẹ́lómi bá sọ owó tí Dára ń gbà 50,000 100,000 1 million kìdíkan I wonder kò yé èmi ibi tó ti rí bá mi drop comment ẹ àwọn Itsekiri territory Oduduwa territory mélòó ni wọ́n mọ̀ gbogbo wọn náà ti forí kò báyìí o gbogbo àwọn ọmọ Oduduwa pátápátá wàláì mo láì tí lójú ayé àtẹlẹ́yìn mo minus Olúwo lè sí lára wọn láìláì Olúwo kò sí lára Oduduwa àwọn lára àwọn ọmọ àlè Oduduwa òun lolúwo wà so àwọn ará north tó fẹ́ gbógun ja Tinubu òun ló máa support tiẹ̀ so wọ́n tẹ minus ẹ̀. We are alarmed that some people in their desperation are calling for military rule. Mọ̀ wọ́n àwọn northern. Let those who plan a return to dictatorship know that there will be no military rule in the entire Oduduwa territories. Oh. Our people will resist with all our strength, even if it means armed resistance. Wọ́n máa padà lọ síbi amalgamation. Since 1944's fully amalgamation of Nigeria, the potential of the Yoruba people have been stunted, and it was time for the Yoruba people to leave Nigeria as a viable
alternative to ceaseless violence, killings, and coups. We are alarmed that some people in their desperation are calling for military rule. Let those who plan a return to dictatorship know that there will be no military rule in the entire Oduduwa territories. Our people will resist with all our strength, even if it means armed resistance. Oh. Ṣé wọn náà ti rí? Kò jù bẹ́ẹ̀ lọ, ilé ayé lórí yẹn o, ilé ayé lórí yẹn. Ìwọ tó bá ṣì ń jókòó tó ṣì ń dìde, tán yìí ń tàn ẹ́. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn ò sí lórí show ní ìjẹta ní orí platform Yèyé Dárakowé TV. Lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n pè wọlé, wọ́n sì sọ̀rọ̀ bí ọmọ ọkọ. Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ oríṣiríṣi ń lọ ní ilẹ̀ Yorùbá. Try lọ join group kọ́kọ́ má bàa minus ìwọ àti family ẹ̀ kẹ́ má jẹ́ pé ìwọ àti family ẹ̀ lẹ máa rẹ̀yìn tẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan nípa gbogbo nǹkan tó ń lọ ilẹ̀ Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá. Meeting ń lọ burúkú nílẹ̀ Yorùbá. Ìgbésẹ̀ ń lọ oríṣiríṣi nǹkan ń lọ, èwo ni wọ́n mọ̀. Ṣé irọ́ orí social media ọ̀rọ̀ tí ò lórí Priscilla fẹ́ ṣe wedding ẹyọ ìyẹn ló ń bá kiri. Don't worry. Jẹ́ kí wọ́n gbé kíní màtá tó wà nílẹ̀ kó wá gbé sẹ́yìn ẹ̀yìnkùlé ilé family títí yín. Ẹ ò lè dágbé o. Ẹ ò lè dágbé. Ohun yẹn nìyẹn. Àwọn nọ́dẹ́ náà wọn ò gbà. Ṣé o fẹ́ gbọ́? O ṣàgbọ́ wípé lára àwọn leader àwọn bandits ó ti ra armor tank méjì náà deliver fún wọn nínú igbó. Ẹ jọ̀ọ́, ṣé Nigeria government ò ní mọ̀ sí àwọn èèyàn wọn ò ní mọ̀ sí? Ẹ má jẹ́ sọ pé Nigeria government. Ṣé àwọn èèyàn wọn ní north ò ní mọ̀ sí? Náà máa lọ ṣe àwọn kan ló ṣàmà bá wọn rà toríṣiríṣi. Ká lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bẹ̀m̀bẹ̀ tó tutù lójú ṣùgbọ́n tó gbóná jẹjẹ nínú ni Nigeria. At any time be expecting anything. Mi ò sì fẹ́ kí tí yín ó di èmi ọ̀rọ̀ eléyìí ò kò yọ anybody lọ́kàn sókè. Mi ò wá fún yín ní information kọ́kọ́ yín kó sókè. Mo kàn ń fẹ́ kẹ́ wà updated bí nǹkan ṣe ń lọ ni. Àwọn nọ́dẹ́ náà láwọn ò ní gbọ́ wọ́n ti lọ ra armor tank méjì wọ́n ti lọ gbé fún wọn. Fún àwọn leader bandits ká lè mọ̀ pé iṣẹ́ yẹn ń lọ. Gumi dẹ̀ tún ti fóun burúkú mi ránṣẹ́ sí Tinubu bó ṣe wà yẹn. So fún àwọn 100 group nílẹ̀ Yorùbá láti kóra wọn jọ tí wọ́n dẹ̀ sọ wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ á ṣe kíni ilẹ̀ á ṣá kàkà tẹ́ fi máa continue láti máa pa wá. Bẹ́ẹ̀ ní pẹ̀dìyẹ kọ́lí kàkà tẹ́ fi máa ṣe kíni tẹ́ fi máa dígún tẹ́ máa gbé military wá gbàjọba lọ́wọ́ Tinubu. Àyà màmá lọ ni wọ́n dẹ̀ ní tó bá wá nǹkan tó bá máa gbà òun làwọn máa fi fún. Bó jẹ́ pé ojú fún ojú ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ tàtàtà fúnra wọn ni wọ́n ló ti yá náà nìyẹn. Àṣìṣe lásán o. Àṣìṣe lásán. Ó yá mi ìfẹ́ sọ̀rọ̀ jù. Kí ni ìwọ náà rí sí màtá tó wà lẹ́yìn? Kí ló rí sí? Bá mi drop comment sí abẹ́ fídíò yìí. Bá mi subscribe sí orí YouTube channel tó bá ti bá mi subscribe. Mi lè dá ṣe. I need your support. Yes. Bá mi subscribe. Bá mi sọ fún family friends. Bá mi sọ fún daddy, mommy, uncle, auntie, nephew, everybody, your colleagues níbi iṣẹ́. Ó yá ní kó bá mi subscribe bẹ́ẹ̀ ni. Má sì gbàgbé láti bá mi thumb up, like video yìí. The last word tó máa wá ṣe tí máa like jù. Ó ní kó bá mi ṣe kíni? Bá mi pín. Kó lọ fà jẹ́ kí news kó kárí kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láìsí irọ́ ní bẹ́ẹ̀.